gbà pé ní tábà lọ́ba ní bàbá Ọlọ́run gbọ́. Ẹnu iṣẹ́ tàyàn láàyò. Táyé tí mo bá fẹ́ yí mi kò bì fún ẹ ó tètè kó má lè jẹ́. Ṣùgbọ́n tí mo bá bá ẹ tó ti sọ̀rọ̀ ó yẹ kó lọ mú lò gangan. Ìyáláyà torí ìyáláyà ṣàlòkù ọ̀rọ̀ ọmọ sí tàlẹ́ńtẹ́ kò sí rọ́bẹ̀. Ṣé kí Táyé tẹ́lù là ń kọrin Táyé kọ́rẹ́ǹsì? Ọjọ́ wo ló gbé Táyé tẹ́lù là lọ́wọ́ sókè? Òjò bí bàbá Rọ́ká ṣe gbé ẹ lọ́wọ́ sókè. Ṣerú ẹ̀ èmi mọ̀ gbà tí Pasuma tó bẹ́ ẹ wá sọ́fì ọ̀nfàn. Orí sáfìsì tán ó fẹ́ máa dàgbà wọn lọ. Táyé ṣé máa ṣe irú yẹn kò wá bá. Torí bí mo bá ń sọ lóńgbò tó ń jí mi lẹ́wọ̀n jẹ́. Máa tó lóńgbò ọ̀hún máa fi ráyẹ̀ òfin wálé. Ọ̀kín lọ bẹ́ẹ̀ yẹ kìnìún lọ.